Ẹ kí kókú ọdún o, ẹ kí kókú ọdún o, Adérónkẹ́ ní ìṣọdún lénìí. Ẹ kí kókú ọdún, ẹ kí kókú ọdún o, ẹ kí kókú ọdún o, Adérónkẹ́ ní ìṣọdún lónìí. Ẹ kí kókú ọdún. Bó bá wọn olúgbọ́n kò jíire ló pọ́lé o. Bó bá wọn àrẹ̀sà kò jíire ló pọ́lé. Báyọ̀ Ọbádédàpọ̀ bá ti jíire ló ní àbùṣebùṣe. Happy birthday to you o. Àríkẹ́ ní ṣọjọ́bí ló ní kóríjì ó pẹ́ láyé. Òkú ọdún òkú yèédún. Òní ní ṣọjọ́bí rẹ̀ kóríjì ó pẹ́ láyé. Kóríjì ó gbó kó o tọ́ kó o pẹ́ láyé. Òní bá wọn kọjú rọ̀rùn alákejì. Òní bá wọn kú ní rèwerèwe o. Òní bá wọn náà já wàràwàrà. Òní ní ṣọjọ́bí rẹ̀ ó máa ní dọjọ́ òkú fún wọn. Ẹni bá ní òkú o onítọ̀hún ni ó fi ọ sílẹ̀ sáyé lọ. Bólólùfẹ́ rẹ̀ ló pè mí sórí aago. Ọkọ rẹ̀ Adédàpọ̀ ó ní Àdùkẹ́ Chanta òní lọ́jọ́bí aya mi, mo fẹ́ kó kí ní gbèjègbèjọ. Ó ní àpọ́nbéporí àrẹwà lóbìnrin. Ó ní ìfẹ́ mi tòótọ́ ni, ìdùnnú mi ni, ayọ̀ mi ni, sweetheart mi ni, key to my heart mi ni, heartthrob mi ni, èjìká mi ni, ìyá àwọn ọmọ mi ni, ìyá Olúṣindára, ìyá Adésúnmi Báre. Ó ní happy birthday to you, ìgbà ọdún kan ni. Ó ní máa wí fún ọ wípé ilé rẹ̀ onídìílé onílé, ọ̀nà rẹ̀ onídọ̀lọ̀ nọ̀nà, ọkọ rẹ̀ onídọ̀kọ lọ́kọ, iṣẹ́ rẹ̀ onídìíṣẹ́ oníṣẹ́, ẹni ẹlẹ́ni oníjẹṣẹ́ rẹ̀ lórí ọmọ. Wàá dàgbà wàá dògbó, ẹni ọtí kì í tí òní tẹ́. Ó tún ní bóun délé bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ àgàwúrà májò bàjẹ́ ni wọ́n nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Àtẹgbẹ́rẹ́ òbí àgógó, èèyàn bí èké là á bá rẹ́. Bàbá mi darí ẹlẹ́gàn sí. Ọmọ ẹni òdùnmọ́ ò gbọ́dọ̀ wí, ọmọ ẹni inú bí ò gbọ́dọ̀ sọ. Àríléṣílé bàbá ẹgbẹ́, ọmọ ìmúpá àṣàyàn, ọmọ ìyálòdè ànípẹpẹ sílé, ọmọ olúkìríjì kìríjì, ọmọ bójò bá máa pa ni abáṣọ ire lára ẹni. Dànsákì o. Ìjẹ̀bú àmẹ́rẹ̀ ni wà. Wọ́n ní bó bá ń jẹ̀bú àwọn ni ẹni wíníwíní. Bó bá ń jẹ̀bú àwọn ni ẹni wíníwíní. Ẹ mọ̀ pé bó bá ń jẹ̀bú àfẹ́nìtì ẹ̀ tó kù ṣọdún alágẹmọ, ọmọ alágẹmọ àbí ìdòwìn ìníwíní. Kò kú sẹ́ni mẹ́gùn wọgbó bàrà ríba ló gbégún wọgbó Rẹ́mọ. Àfíjù Jẹ̀bú ti ń fọkọ rẹ̀ jápẹ̀nà. Ọmọ aládìyẹ ògògò mọ́gà. Adìyẹ bá lókun ara òrokun ara òrẹ́dì iyẹ. Ọmọ ń ṣe ní ọ̀yọ̀yọ̀ ń yọ̀. Ọ̀yọ̀yọ̀ máyọ̀ mọ́ ohun tí ń ṣe ni olè pa ni. Wọ́n ní dúdú lé ọmọ bẹ́ẹ̀ ṣe níjọ́sí. Pupa tó mọ bẹ́ẹ̀ ṣe òkúkú sí nílé. Àwọn lọmọ káàárẹ̀ yẹ károko, ọmọ káàároko ẹyẹ ti lọ. Ọmọ mo ní ṣúnlé mi ò máa lọ́bẹ. Ọ̀bẹ tó bẹ́ẹ̀ lé òmọ́lé bàbá tó bí wọn lọ́mọ gangan. Àwọn lọmọ onígbòmọdé, onígbòmọwọ̀ òmàwọ̀. Wọ́n ní kékeré Jẹ̀bú owó, àgbà Jẹ̀bú owó, ìgbẹ́ Jẹ̀bú owó, ìtọ̀ Jẹ̀bú owó, dúdú Jẹ̀bú owó, pupa Jẹ̀bú owó. Mo ní àṣẹ yìí ṣàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ṣẹ́ lágbára Ọlọ́run ọba.